Ẹ kú dédé wòyí, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Mo kí gbogbo wa o, mo kí tonílé tàlejò. Mo kọ́kùnrin, mo kí obìnrin, mo kí baálé ilé lọ́ọ̀dẹ̀ yìí, mo kí ìyálé ilé lọ́ọ̀dẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni mo ṣe ń kí ọba ni mò ń kí joyè. Mò ń kí yín tẹ̀sọ́-tẹ̀sọ́, mò ń kí yín tológun-tológun pé ẹ kújọ́ mẹ́ta, ẹ sì kú bí gbogbo nǹkan ṣe ń lọ. Ẹ kú bí ìlú ṣe rí. Pàápàá jùlọ lọ́jọ́ òní, mo fẹ́ kí gbogbo àwọn ìyá wa lónìí tó jẹ́ ọjọ́ kejìlá oṣù karùn-ún ọdún 2024, èyí tí káàkiri àgbáyé wọ́n mọ̀ sí gẹ́gẹ́ bí ọjọ́ ìyá, Mother's Day. Mo wá fẹ́ kí gbogbo ẹ̀yin ìyá wa, pàápàá jùlọ lórí ìkànnì yìí, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin tí ẹ dúró bí ìyá, àtẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbàlagbà tẹ́ ẹ tó bí mi lọ́mọ, tẹ́ ẹ dúró fún mi gẹ́gẹ́ bí ìyá, àtẹ̀yin tí mo ń fojú rí, àtẹ̀yin tẹ́ ẹ wà lẹ́yìn aṣọ, àtẹ̀yin táwọn èèyàn ò mọ̀ mí, ṣùgbọ́n tẹ́ ẹ dúró fún mi gẹ́gẹ́ bí ìyá, tẹ́ ń pè mí, tẹ́ ń gbà mí lámọ̀ràn. Mo tún kí ìyá mi pàápàá jùlọ, ìyá tó dẹ̀jẹ̀ lé mi lórí, bó tiẹ̀ jẹ́ wípé ó ti dolóògbé, ó ti filẹ̀ ṣaṣọ bora. Ṣùgbọ́n, mò ń kí ìyá mi náà ní gbogbo ibi tó bá wà lénìí, ilẹ̀ re, nítorí pé gbogbo ohunkóhun tí ẹnikẹ́ni wù kẹ́ ẹ rí lára mi, tẹ́ ẹ ló dáa. um Nítorí pé ìyá mi ló wò mí dàgbà, nítorí pé bàbá mi tètè kú nígbà tí mo wà lọ́mọdé. Wọn ò kọ́ra wọn lẹ̀ o, bàbá mi tètè kú ni. Ó wá jẹ́ sí pé ìyá mi ló wò mí dàgbà. Gbogbo ohun tẹ́ bá ń rí lára mi lénìí, um iṣẹ́ ọwọ́ ìyá mi ni, àti ohun tó wá látara bàbá mi tọ́lọ́run ní kémi náà jogún. Mo wá dúpẹ́ lọ́wọ́ ìyá mi, gbogbo ibi tó bá wà lénìí mo ṣé ládùúà, ilẹ̀ ire ni, k'Elédùmarè kó bá mi mú èpẹ̀ burúkú kó mú kúrò lójú ìyá mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá, gbogbo ẹ̀yin èjìká tí ò jẹ́ káṣọ ó yẹ̀, lọ́rùn mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tán, gbogbo ẹ̀yin abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọrọ. Ẹ ní Dr. Mike Ọlá, Egunjẹmí Ifágúgù tiwa, Bánjí ọmọ Ọlágúnjú, mọ́ nìṣó, gbogbo bó bá ṣe ń ṣe, a wà lẹ́yìn rẹ. Á mọ gbà ọ́ nímọ̀ràn, á mọ tọ́ ọ sọ́nà. Gbogbo ẹ̀yin tẹ́ ní ẹ pọ̀n mí pé ẹsẹ̀ mi ò ní wọ́lẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. N ò ní dárúkọ wa ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì, nítorí pé àìbámọ̀ ẹni tá a lè ṣẹ̀. Ṣùgbọ́n gbogbo yín lẹ mọra yín o, gbogbo yín pátápátá lẹ mọra yín, gbogbo yín pátápátá ni mò ń dúpẹ́ lọ́wọ́ yín láì yọ ẹnì kankan sílẹ̀. Mò ń kí gbogbo ìyá káàkiri àgbáyé wípé ẹ kú ọdún ìyá tòní, ẹ̀mí gbogbo yín á ṣe púpọ̀ ẹ̀. Orúkọ tí wọ́n ń pè yín, ìyá, abiyamọ lọ́jọ́ ìjà, abiyamọ lọ́jọ́ gbogbo, abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọrọ, abiyamọ tán ní kò lè gbé tí ẹkún ọmọ ẹ̀ kó má ta tí wèrè, abiyamọ tán ní ń pọn ọmọ tí ìjẹ́sẹ̀ ọmọ ó wọ́lẹ̀ tí wọ́n ń pè yín tẹ́ ẹ jẹ́, abiyamọ lọ́jọ́ ìjà. Elédùmarè ò ní fi ọmọ dá ẹnì kankan nínú yín lójú. Ọmọ yín tẹ́ ẹ̀ ń rí tí wọ́n ń jẹ́ àrídunnú, àríyọ̀ fún yín, wọn ò ní di àríbanújẹ́ láṣẹ Èdùmàrè. Gbogbo yín báyìí lẹ̀ ẹ́ dàgbà tẹ́ ẹ dógbó, ẹ fẹ́rìgì joyè, ẹ fọwọ́ páwú, ẹ fẹ̀yìntì, ẹ jẹun ọmọ. Ìgbà gbogbo ìgbà tí oúnjẹ ọmọ bá jiná, kò ní jó yín lẹ́nu láṣẹ Èdùmàrè. Gbogbo ìyá tó jìyà tó jìṣẹ́, ọjọ́ tí baba ń bínú, ọjọ́ tí wọ́n ń sọ̀rọ̀ kòbákùngbé sí yín tẹ́ ẹ fi mọ́ra, ọjọ́ tẹ́ ẹ gbóyún sínú, ọjọ́ tára ń ro yín, ọjọ́ tẹ́gbẹ̀ ń ro yín, ọjọ́ tọ́mọ ń jàpá tó ń jàkúùkù nínú yín, téléèbó ń pè ní pé ọmọ ń kíìkì, tó ń mú ìnira dání ṣùgbọ́n tí ẹ ò ṣe kí ni, tẹ́ ẹ rojọ́, tẹ́ ẹ ṣàròyé, tẹ́ ẹ fojúro, tẹ́ ẹ ṣépè. Elédùmarè á jẹ́ kí gbogbo yín kẹ́ ẹ jèrè gbogbo ọmọ tó tara yín jáde lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Gbogbo ìgbà tí oúnjẹ ọmọ bá jiná, mo ṣé ládùúrà lórí ìkànnì yìí, kò ní jó yín lẹ́nu. Gẹ́gẹ́ bẹ́ ẹ ṣe mọ̀ bí ìṣe tèmi, àdúrà la fi rán mi, ire la fi rán mi. A ò fèpè rán mi, ṣùgbọ́n tí n bá gbọ́ bẹ́nikẹ́ni bá ṣépè, bí ẹ̀mí bá sọ fún mi pé kí n ré e kúrò, màá ré e kúrò. Bẹ́ẹ̀ ni gbogbo ìlànà tí Elédùmarè bá sì fi sí mi lọ́kàn láti ré e kúrò ni màá gbà láti ré e kúrò. Mò ń ṣe ládùúrà fún gbogbo ẹ̀yin abiyamọ, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ bí ọmọ tí àwọn ọmọ yín rìnrìn àjò tán wà lókè òkun, wọn ò ní fòkú wọn, wọn ò ní fi ránṣẹ́ sí yín. Àwọn ọmọ yín ó kéré oko, wọn ó kéré ọjà, wọn ó kó wálé. Àtojú owó àtèrè ni wọn ó kó wá o, wọn ò ní pàdánù ohunkóhun. Wọ́n lọ láyọ̀ àtàlàáfíà, bọ́n ṣe lọ láyọ̀ àtàlàáfíà, bẹ́ẹ̀ ni wọn ó padà wá bá yín láṣẹ Èdùmàrè. Ẹ ẹ̀ ní fojú sunkún ọmọ o, lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè ọba mi. Mò ń kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé happy Mother's Day.
Ẹ̀mí gbogbo yín á ṣe púpọ̀ ọdún láyé. Ẹ ní ṣe nínú ìnira, ẹ ní ṣe nínú òṣì, ẹ ní ṣe nínú ìyà. Mi ò ní gbà wá lákòókò, mo kàn ní kí n jáde kí n kí wa ni pé happy Mother's Day, a kú ayẹyẹ ọjọ́òbí àwọn ìyá. Fún ìdí èyí, mo fẹ́ fi orin kan, mo fẹ́ fi kí gbogbo ẹ̀yin ìyá wí pé ẹ ṣé o, ẹ kú ìtọ́jú wa. Ẹ ṣé, a mọ rírì oore yín. Ẹ ṣé, Elédùmarè á gbé yín ró. Ojú ò tiná alẹ́, ojú ò ní tì kankan nínú yín láṣẹ Èdùmàrè. I wanna tell you, my mommy, you are the best mother in the world. Ìyá tó bí mi sáyé. Thank you for raising me. Ìyá mi ọ̀wọ́n. Oh, I love you, my mother. Mama ni mama láyé. I love you, my mother. Oh, ìyá ni ìyá mi. I love you, my mother. Mama ni mama. I love you, my mother. If I had to choose all over again, you will always be my number one. Torí ìyá lálábàárò ọmọ láyé. My mother is the sent one. Ìyá mi ọ̀wọ́n. Oh, I love you, my mother. Mama ni mama láyé. I love you, my mother. Oh, ìyá ni ìyá mi. I love you, my mother. Mama ni mama. I love you, my mother. Abiyamọ fẹ̀yìn sọ. Abiyamọ fẹ̀yìn sọ. You're my angel. You're my angel. Abiyamọ fẹ̀yìn sọ. Abiyamọ fẹ̀yìn sọ. Abiyamọ fẹ̀yìn sọ. You're my angel. You are my angel. Abiyamọ fẹ̀yìn sọ. You're the God sent to me. Ìyá mi ọ̀wọ́n. Oh, I love you, my mother. Mama ni mama láyé. I love you, my mother. Ìyá ni ìyá mi. Ìyá ni ìyá mi. I love you, my mother. Mama ni mama. I love you, my mother. Ẹ dàgbà ẹ dògbó láyé. Lágbára Olúwa ẹ jẹun. God bless you, my mother. You will live long to reap the labor of your hand. I love you, mama. I love you. Ẹ káàbọ̀ padà sórí ètò. Gbogbo abiyamọ lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Gbogbo yín lẹ jèrè tẹ́ jèrè ọmọ, gbogbo yín lẹ fẹ̀yìntì tẹ́ jẹun ọmọ. Gbogbo ìgbà tó bá yá, kò ní jó yín lẹ́nu o. Wọn ò ní fi yín ṣàwátì níjọ́ nǹkan ẹ̀yẹ. Níjọ́ tán bá ń wá ìyá ọlọ́mọ, tí àwọn ọmọ yín bá ṣoríire, nínú oríire tọ́mọ ń ṣe láyé fóbí, wọn ò ní fi yín ṣàwátì, wọn ò ní fẹlòmíì ṣe yín. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ ní ọmọ tí àwọn ọmọ yín ti rìnrìn àjò lọ sílẹ̀ òkèèrè. Mò ń ṣe ládùúrà lónìí pé àwọn ọmọ yín ò ní fọlá pìtàn o, wọn ò ní fowó pìtàn.
wọ́n ti rí ṣe wọn ò rí ṣe mọ́, Elédùmarè ò ní jẹ́ ó kángun sí ẹnikẹ́ni nínú wọn láṣẹ Èdùmàrè. Àṣẹ ọ̀run gùn o. Mo wá ń kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i, kì í ṣe pé a wá ṣètò, ṣùgbọ́n mi ò lè ṣaláì má kí ẹ̀yin ìyá wa wípé ẹ kú ayẹyẹ ọjọ́ àwọn ìyá lágbàáyé. Happy Mother's Day to all of you. We really appreciate all of you. We give you credit for what you do for us. And we will never, never, and ever underrate your role in a family. We will never do that. Elédùmarè á jẹ́ ká pẹ́ fúnra wa. Elédùmarè á dá yín sí. Elédùmarè ò ní jẹ́ kẹ́nikẹ́ni nínú gbogbo ẹ̀yin ìyá wa kẹrẹ́ni tí ó lé yín kúrò nídìí ẹrù yín. Ẹ wá rí gbogbo ẹrù tí wọ́n ní abiyamọ ò kì í tú. Wọn ò ní gbé sẹ́nu ọ̀nà yín o, wọn ò ní gbé sẹ́yìn ilé yín, wọn tiẹ̀ ní gbé dé sàkání yín láṣẹ Èdùmàrè. Gbogbo èso tó ti ara ẹnì kọ̀ọ̀kan yín jáde, gbogbo wọn ni wọn ó ṣoríire, gbogbo wọn ni wọn ó yàn tí wọn ó yanjú láṣẹ Èdùmàrè. Mo wá tún ń lo àkókò yìí, mo fi ń gbàdúrà fún gbogbo ẹni tó ń wojú Elédùmarè fún ọmọ rere. Mo wo ọlá àwọn ìyá tí Elédùmarè tí ó kẹ́, tó fún wọn lọ́mọ rere, ọmọ àrídùnnú, ọmọ àmúyangàn. Mo wá ń ṣe ládùúrà fún yín. Mo ní gbogbo yín pátápátá báyìí ni ọlẹ̀ ayọ̀ ni ó sọ nínú yín. Gbogbo yín lẹ́ bímọ. Gbogbo àgàn ni ó tọwọ́ àlàbọ̀sùn tí wọ́n á rí fi pọmọ lára. Gbogbo yín pátá báyìí lẹ́ rọmọ gbéjó láì ṣègi láṣẹ Èdùmàrè. Elédùmarè ò ní ya ẹnikẹ́ni lágàn alẹ́ nínú gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bí. Ó ti relé àṣẹ o, àdúrà ni Elédùmarè ti bá wa fàṣẹ sí. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Kí n tó máa lọ, ẹ jẹ́ kí n fi orin olóògbé Gbénga Adébóyè fún wọn tán àbẹ̀fẹ́ gbéngbé tí èlé Alhaji Pastor Olúwo níbi eléyìí tí wọ́n ti ń kí ìyá. Ẹ jẹ́ ká fi sí kájọ máa fi ṣe ìlọ. Ẹ má gbàgbé, ẹ pàdé mi lórí ètò pẹ̀lú ìyá mi, àǹtí mi, ìyáàfin Fúnkẹ́ Ìyálájé. Ní bí ìṣẹ́jú mélòó náà ló kù báyìí tí ètò náà ó bẹ̀rẹ̀. Ẹ pàdé mi níbẹ̀. Ó wà lórí ìgbà tí ẹ bá rí fọ́nrán yìí. Gbogbo ìgbà tí ààyè tó gbà mí láti ṣe fọ́nrán yìí ni mo ṣe. Ẹ má bínú sí mi pé ó pẹ́ lẹ́yìn. Ṣùgbọ́n ohun tó ṣe kókó ni pé mo ṣáà ṣe lénìí. Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú gbogbo ìgbà. Elédùmarè ò ní jẹ́ kọ́rọ̀ wa kó sú ara wa. Láṣẹ Èdùmàrè, á máa rere bára wa ṣe. Mo tún ṣàdúrà lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin ìyá, gbogbo abiyamọ gidi lọ́jọ́ ìjà, gbogbo abiyamọ lọ́jọ́ ogun ńle. Ẹ ní fojú sunkún ọmọ o, ẹ ní fara gbàrúwẹ̀ o. Agbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Gbogbo ohun tó ń pa yín láyọ̀, tó ń pa yín lẹ́rìn lórí àwọn ọmọ yín kò ní pa yín lẹ́kún. Ẹ jẹ́ a gbọ́ bí olóògbé Gbénga Adébóyè bí wọ́n ṣe kọ orin tí wọ́n pe àkọlé ẹ̀ ní Ìyá mi. Òun lèléyìí.